الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله صلى الله عليه وسلم. سلام الله عليكم ورحمته وبركاته. أدوبة فولون أسي كاتي جفون النبي محمد صلى الله عليه وسلم bọlọrun kò jọkọ wọlé anabi wa muhammad náà àtàwa ní àtẹyìn àtàwátàwà ní orí platform ni àti gbogbo ẹni tó ń gbọ wa bọlọrun wọlé alukur'an làzim bọlọrun kò fi ẹmí gbogbo wa lẹ láti fi ṣe islam pẹ kó ṣe wá lẹrú tí yóò pàdé ọlọrun dáadáa wọlé àti tóbi anabi wa muhammad ولا مكة مدينة ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم. كنين قتي أفا في باوا سوني نينو يجوكو تاواي أكا مانا روالي تيناني أما قاكي سيا وانكا قتي تاتي باقبي أبي ta ni ranti sima to je pe awon nkan mi nbe to je pe a nse elomi nkan nse nitori pe ohun wa boya won bi elomi won bi sinu islam abelomi wa nigba community ti mo wa yi mustama ti mo wa yi nkan ti won se nbe lemi na nse elomi o mo ituma nkan to nse gangan funra re elomi nkirun ni ko ma nfani ti nbe ni bi ka kirun kò máa àǹfààní tí ń bẹ tí ó padà máa jẹ àǹfààní fún ìrún kíkí ẹlòmíín sàlùwà lánìí kò máa àǹfààní tí ń bẹ níbi privilege tí àlùwàlá tí ń bẹ fún àlùwàlá ṣíṣe àbí tí ń bẹ fún ìrún ní ṣíṣe lánìí ní kíkí gbogbo àwọn nǹkan ẹ náà ni sharia islam lọ ṣàlàyé fún wa nínú ìtàbára wa sọ tápa kíìsì ara wa rẹ sí àbí tá ran ara létí lórí ẹ òun náà ni pé ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run ṣe gbogbo wa ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní mùsùlùmí òdodo a máa dúpẹ́ àṣíkúrò àlà ni'matil islam púpẹ́ pé ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa ìdẹ̀ra pé ọlọ́run ṣe wá ní ó ṣe wá ní mùsùlùmí ìyẹn náà tọ́pẹ́ lọ́dọ̀ ọlọ́run torí pé gbogbo nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn pátápátá kò sí kankan nínú ẹ tó lè ṣe kí ni tó lè lọ lásán àbí kò sí kankan nínú ẹ tó jẹ pé a wá ń ní à ń gbá ọ̀rẹ́ ni o a wá ń gbà lásán ni à ń kírun ni o à ń kírun lásán ni à ń lọ sí àjì à ń lọ lásán ni gbogbo àwọn nǹkan tá à ń dárúkọ yìí pátápátá gbogbo ìkọ̀ọ̀kan nínú àwọn òkú ẹ̀sìn islam gbogbo ẹ̀ náà ló ní ẹ̀sán tọ́lọ́run lòun ó san fún wa lápèjúwe nísìnyí a fẹ kírun ẹ rí i pé irun tá n kì í a ní kí lásán tí ì bá ti pé bọ́yá àbí a ní torí pé dinul islam alislam tá n sọ̀rọ̀ ọ̀pá ẹ̀ dinul nazova ẹ̀sìn ìmọ́tótó ni ẹ rí i pé ọlọ́run ọba gangan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí inú ọ̀rọ̀ tá anabi wa muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa ó ní ọlọ́run ọba gangan inna allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiban ọlọ́run ọba tó mọ́ni ọba tó pure ni kò ní accept nǹkan kan but pure nǹkan mọ́ náà ni ó accept lọ́wọ́ wa ọlọ́run ọba tó mọ̀ ni kò ní gba nǹkan kan kò ní accept nǹkan kan lọ́dọ̀ wa tó jẹ́ iṣẹ́ rí àbí tó jẹ́ nǹkan ẹ̀sìn tí ò ní jẹ́ pé kíni tí ò ní jẹ́ pé nǹkan tó mọ́ lọ́lọ́run fẹ́ gbà lọ́lọ́run ó gbà lọ́wọ́ wa ẹ wá nabi ibrahim alayhi salatu wa salam ọlọ́run ló pàṣẹ fún pé ìrẹ ibrahim gbé kaaba lọ gbé dìde kaaba ti wà ó ti wà ń bẹ tẹlẹ
foundation net wa nbe sign pe won masalasi kan wa nbe inna wala baitin wudi alinasi o ti wa nbe already anabi adam ti gba be koja anabi nuhu ti gba be koja ko lo wa to ni ka anabi ibrahim ko lo gbe kaaba ko lo gbe dide o wa pari gbogbo ise yen patapata o pari e tan nigba ji o pari e olorun lo ran o lo je ke gbogbo ise ti yen ba nse atemi ni ateyin ni everybody gbogbo to wo ko le je gbogbo nkan ta ba nse to ba ti je to lohun afikini afikini yen to ma be lohun pe ko lohun o gba lowo ohun olorun anabi ibrahim wa nso fọlọrun ba pe ngbe o pari ile to pari kaaba tan to pari gbogbo e tan o tun wa so fọlọrun ba pe robbana ire olorun oba takabbal minna o tun se so fọlọrun ba pe takabbal minna ise to ni ase yi gba lowo wa ngbe e pe olorun na lo ran o tun se so fọlọrun ba pe iwo olorun oba gba nkan yi ise to be mi iwo olorun oba gba lowo wa tori pe iwo olorun oba ni iwo olorun oni mimo iwo olorun ti ma gbo ipe iwo olorun ti ma gbo adua e wo ka to wa pe iran tanki sakata nyo haji tan lo gbogbo awon nkan yi lo wa ni eto tolorun gbe kale fun ninu kini ninu islam tori pe esin tan sin dinun nazova esin mototo ni agbejuwe nbe fun wa to je pe irun ta fe ki e ri pe ta ba fe kirun olohun fe mi ati yin olohun ona eniko kan wa lati pe kini lati pe pe kemi ati yin pe ta ba fe duro ni waju olohun in ti won pe nirun ina salat ti won pe nirun yani silatu bayna al-abdi wa rabbihi nkan ti ma so ti ma so ti ma so eru atolohun oba po silatu bayna al-abdi wa rabbihi o na ni irun irun nkan ti ma connect olohun yo connect eru olohun olujosin fo olohun atolohun gangan fun ra re irun je nkan o je nkan akoko nti won pe ninu ran nti won pe ni irun kiki ni as-salat as-salatu lugha loda won ni linguistic larubawa to je de larubawa nti won pe ni salat fi lugha ona ni dua e ri gugu ta nse ninu ta nse lori irun papata akafatia ni a se takbiratul ihram ni a se ni tabaru tabaruku a po ko olohun oba nbe ta ba sujada a po ko olohun oba nbe irun yen wa da gege bi ejin fun la pejuwe bi irun se ri tori pe irun na iranti ni gugu pa ta ba tin kirun aranti olohun ni a se sikiri ni ruku a se sikiri ni sujada ta ba duro a se zikiri to ti ye zikiri yen wa da gege bi oda ege bi samak oda ege bi eja e ri pe ti eja ba wa nu omi omi yen ateja oda ege bi oda omi yen da ege bi oda ege bi zikiri to je pe teja ba wa ninu omi teja ba wa ninu omi e ri pe eja yo ni agbara dada yo le se ogbo nkan to wu yo le luwe yo le se ogbo e ri pe ngba to ba ti ku ninu omi tọba sori ipe gbogbo tin je agbara re e ri pe ko ni le luwe ma gege bi nti won pe ni nti nti won pe ni dikiri niyan gbogbo tin jagbara lara eja ko ni le luwe to ba ti wa lori ile to wa lori ipe ko ni le se kini ko ni le se nkan kan ma irun yen de ni irun irun yen wa da wa de gi wa de gege bi o de gege bi omi abi ka so pe enti ẹtí ọmọ zazikiri yẹn náà dàbí ẹja tó jẹ́ kí gbogbo ògbà tí omi bá ti ń bẹ lára ẹja àbí tẹ́já bá ti wà nú omi yóò máa lè ṣe nǹkan tó bá wù ú apá àta ò ní ka nǹkan kò ní ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ ọmọ ànábì adam tó jẹ́ mùmí ní òdodo tọ́lọ̀ ń pa á láṣẹ pé ká máa kírun gbogbo àtàwọn bá ti ń kírun a ti wà connected pẹ̀lú ọlọ́run
إن الصلاة لقاه مع ربنا ينودا يجبي أو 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 بي بي connection كاكو لا نيرو أتولون أولون تبا تبا في كيون تبا في تبا في واقب لون أولون إن الله تعالى طيب أنا بلوسبي أولون وبا وبا تومني لا يقبل إلا طيبا kuni gbanga kolowo wa afi kini afi nkan to mo olohun wa fe olohun onu emi ati pe a ma be ninu eru eru ti o mo ti o mo ti o wa connected pelu olohun ai mo ye awon eyan ni won po laye tolohun o si won ni kini tolohun o si won ni muslimi anu olohun la ta je muslimi anu olohun ba la ri gba ti en ba fe kirun ti en ba fe wa connected ni waju olohun iye gbodo wa ni mimo lo fi je pe omi o a ni se nkan kan a ni kirun abi a ni fe sesin nkan kan pa fe kirun a fe se a fe we janaba a ni di omi a fe saluwala a ni sikini a ni di omi ninu sharia islam omi na to wa porisirisi ta le lo eri tori pe olohun fe ka wa ni mara e wo anfani tin be ni bi omi eri pe mi ati yin na ninu atara omi olohun gbogbo nkan patapata lolohun se kini lolohun da latara omi olohun ni waja'alna minal ma'i kula sheikin hayin gbogbo nkan patapata lọlọrun mu jade latara omi lọlọrun da latara omi tin tun ma fi pe olorun salaye fun wa ahamiyatul mahi fi hayatil insan olorun salaye importance omi ninu igbese aye kini ninu igbese aye omo niyan olorun wa so fun wa ninu alquran Olorun te ba fe kinu Olorun so ninu suratul maida aye yo kan yen na ma munwa tori ko si asiko ba Olorun ba tun gba wa laye nijo mejo toro oro po lori omi gan oro po nbe to po toro ti sharia so lori oro omi sugbon Olorun so fun anabi wa Muhammad sallallahu alaihi wasallam pe iza kumtum ba'da al-istighatha wal basmala ninu suratul maida aya kefa olorun salaye fun anabi wa muhammad pe iza kumtum ila salat te ba didi pe fe lo kinu gbogbo orun to ku kiyan fe ki ai la leyan fe kini o alasari leyan fe kini magrib leyan fe kini o nto ba fi le mu odide iza kumtum ila salat nto ba fi mu odide o ti kokko ma niyan inama li amalu bin niya o ti ma niyan irun to fe lo ki eleyi gan ja ma pe ati o ti daniyan pe o fe lo ki zul o fe lo ki asri Olorun iza kumtum ila salat faksilu wujuhakum wa aydiyakum ila al marafiq وامسوا برؤوسكم وارجلكم الى الكعبين وان كنتم جنبا فطهروا وان كنتم مريضا او على سفر او جاء احد منكم من الغائط او لامستم النساء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وايديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم ولا لكم تشكرون نشوكي ايا ين سو فوا بي تي با في كيرو تي با في كيرو تي با في لو ديدي كيرو ايا ي سالاي فوا او غبي وا نسو تو سون با باشي ba se saluwala
Olorun fe salaye fun wa Olorun o so nbe fun wa pe irun te ba fe lo kirun bayi le se se aluwala iyaluwala te si lele ṣugbọn Olorun salaye fun wa nbe nkan to joran eyan to kokko je oran eyan akoko Olorun ni ka we ka fo oju wa faksilu oju wa kun e fo oju yin anabi salaye fun wa ba si fo oju wa owo yin mejeji Olorun so sibe owo yin mejeji ewe ese yin mejeji ewe e pa ori yin ninu aya yin na ni to ti yin sin o salaye fun wa o wa ni to ba je pe e wa legbin boya esun mobirin ni abi nkan kan ni to ye pe ara yin o mo fatoharu Olorun ni ka lo we janaba ka lo clean ara wa te ba jala are boya en to si kini ko le raye kirun abento ye pe ko so mi o de lo si toilet o de lati clean ara Olorun ni abi aula mastumun nisaha abe ti e fowo egba obiyin mu nkan omokunrin yin wa dide e wa ro mi tefi saluwala Olorun ni fatayammamu su'idan tayyiban Olorun salaye fun wa ba se se dry ablution Olorun salaye ba se se fun wa fatayammamu su'idan tayyiban e se aluwale ele pe to mo o na ni ke lo bo ti mo fe lo nu aye ni pe Olorun salaye nkan meta nbe to nfi ni pe te ba fe we janaba elo mi te ba ro mi e si taya mom gbugba awon kan yen t'Olorun ba gba laye leyin oni gbugba awon kan yen latun pada salaye fun wa e mo ara yin e fo mi e fi clean ara yin Olorun ni Olorun salaye fun wa pe ma yuridullahu liyaj'ala alaykum fi din min haraj Olorun lohun o fe isoro fun wa ninu esin wa esin Islam ta wa nbe Olorun wa ni oni liyutahirakum Olorun ni ohun fe so yin deni mimo I will lati mo ni ese janaba ti mo ni ke ewe Olorun ni lati le mo yin ni lati le so yin deni mimo ni iyen ja akoko wale yutim mane matahu alaykum elekeji ni pe lati pe kemi Olorun oba kin pari idera mi kin le pari e leyin lori la'alakum tashkuru to je pe e pada ke le ba jeru ti o pada ma dupe nigbeyin to ba de jo gbe ndi alikiyama ti Olorun so pe la'alakum tashkuru o ni pe to ba de jo gbe ndi alikiyama aluwala tan se a pada salaye fun wa awon nkan to joran eyan ninu aluwala Quran di salaye fun wa ewe oju yin ewe owo yin mejeji ewe ese yin mejeji didide eyin kokose o salaye fun wa epa ori o dako awon nkan yi nibi aluwala sise oran eyan nibi bayi Olorun o so fun wa nbe pe meji ni ese meta ni ese merin ni ese bo on juma fi pe o so fun wa mi pe a le si eyo kokan anabi wa muhammad sallallahu alaihi wasallam ara awon sunna ta anabi wa muhammad are ni awon kan mi to pada kun bi ka we owo mejeji nigba ta ba fe bere bi ka se bismillah nigba ta ba fe bere bi ka bomi senu ka tu dale ka fin mu ka fin sita ka fi omi seti wa mejeji gbogbo awon nkan yi sunna ta nabi wa muhammad sallallahu alaihi wasallam ni gbogbo tori Olorun o salaye ninu alquran sugba nabi wa muhammad ohun salaye fun wa gbogbo awon nkan yi loro pada se kini loro pada debe lara nfani awon privilege ti aluwala ni abi geslu janaba abi wiwe janaba
latara kini latara omi are ni pe elomi o ma anfani aluwala to nse lara anfani ti aluwala ni lati fi omi saluwala ati lati fi omi wejanaba ta ba fe kikini ta ba fe kiran oni pe gbogbo orikeriki ara wa ti olorun ni ka ma gba fi omi si oju ni o owo ni o eti ni o gbogbo orikeriki ara o na ni pe gbogbo awon nkan yi patapata o na ni se tin se ninu islam to ta ba ti saluwala tan a kokan wa be lori gbogbo awon aluwala ta nfo mi se ojojumo wakati ona ni ona la ndese lara awon privilege ti anfani kikirun mi ma saluwala gbogbo privilege ta ni niyan sharafu ta ni niyan pe anfani po fe ntolo mo ki kokko ti siwaju pe adupe pe olorun oba se kini olorun oba se nikankan wa o si wa ni musulumi tori aluwala na gbogbo mi ti nbo sori keri ti ara wa o ni se tin se lati se pin lati ma npa khatoyana lati ma npa ese gbogbo awon ese ta nse to je awon ese ta nse to je pe amama ni o ku die ka to ni o gege bi pe alasisi lo me da gbogbo awon nkan yi omi aluwala ni omi iwe ni npa ese wa npa re ka to wa bo sori irun gangan irun na ni tin na nse funra re eri aliwudu ya ti kanuri ya malkiyama aluwala ta nsoro npe to ba dijo gbendi alkiyama sanara asara aliwudu asara aliwuduhi wa asara algusli nuran fil jibai wa fil aqdami wa bayna al'aydi ala sirat to ba dijo gbendi alkiyama latara awon anfani ti omi aluwala omi iwe to ni te ti o se njo gbendi alkiyama o na ni pe e ri pe ati gbo lopolopo gba ninu waasi tawon afa orisirisi afa ti se ti won ti soro npe lati ma gbo pe to ba dijo gbendi alkiyama o Olorun ba soro asiko kan be t'olorun o ko gbo wa bi o ko wa jo won lo a lo sibi a da lo sibi ti won o ti se misanu asanati wa lo ba dijo ojo esan yomidi ojo esan t'olorun o se san be ni kokan wa ninu awon nkan ti o sele njo gbendi alkiyama o na ni pe ibi ti won ti won osun won se ni kokan wa bi se wa ba se bo ba se te won si bi ibada wa se ba se te won si bi dada ba fi tẹ won si gbogbo e na onkaluku na o fojure ninu rin ajo ojo gbendi alkiyama o na ni mururu almurur ala sirat o na ni mo ye siratu temi ati tala koja to je pe elomi o koja bi omo na gun ni elomi o koja be elomi le pe ji ki koja ati ti e nigba ti o ba ni dada to si laye ti o kinu ti o se nkankan elomi bi ki koja re je oba koja ba yo kan ja si nu na ni lara awon anfani awon privilege ta ni pelu mimo si aluwala omi aluwala awon imtiyazat alwudu ninu e o na ni omi aluwala omi ta fi nwe janaba ta fi nwe orikiriki ara wa aluwala ta nse yo lanfani to je pe aliwuduhu yati kanur aluwala gangan fura ongo muyi male ti ewa njo gbendi alkiyama inda sirat ngba da fa ri koja inda almurur ngba da fa ri koja siratu tani ala koja yen ibiti omi aluwala to no ti lanfani titi e loduwa ni
ni orikiri ni ese wa ni ati gbogbo owo wa mejeji imole aluwala olohun o mo jade olohun o mo jade lara eni kokan wa len to si lohun laye to kirun daada laye ko si wode se fe kirun to ni saluwala awo ni ma sugbon gbogbo ta ba nse aluwala ta nse aluwala na daada ta se daada bi anabi wa muhammad sallallahu alaihi wasallam bo si wa lakole tori ko se to ra nabi anabi de ji so pe sallu kama ra'aytumuli usalli e kirun kama ra'aytumuli usalli ra'aytumuni usalli e kirun gege be se ri mi be mi na se ki awon sahaba awon ni won ba nabi wa muhammad lugba awon ba nabi sugba akole wa fun wa pe ba nabi se se kini ba nabi se kirun bo se saluwala o na la jo gbodo gbiyanju ati se kini ati ma se aluwala yen ati kirun yen na daada ta ba si se bolorun se ni ka se ta de ki bolorun fi ni ka ki gbogbo ru awon privilege ta ma nini latara pe kini latara pa kirun latara pa nse aluwala aluwala na daada tori 30 minutes ni won fun mi ma fi yoku se ma fi se adua fun wa olorun wala alquran la fi pelu ogun olorun olorun ba fun wa lanfani jo mejo a tun so gbo awon omi ta le lo ta le fi saluwala awon nkan to je oran yan aluwala awon nkan to je sunna taluwala a salaye fun wa iru omi wo lalelo iru omi wo lalelo ta le fi saluwala sugbon anfani faida to nbe nibi sise aluwala o na ni nkan ti mo salaye fun wa o na ni pe to ba dijo gbe ndi alkiyama yo lanfani ti omi aluwala gangan ta si laye yo lanfani ti o se fun wa yo lanfani to ti o se fun wa ba si wa laye na lai ti se kini lai ti ku kolon je gemi ogun anabi ti jama pe gbogbo khatoyana gbogbo awon asise wa aluwala yi yo mo se kini yo mo pare fun wa to je to ba ri jo gbe dari kiyama eliwudu ya ti kanor yo mu imale o aluwala na o gbe imale titi e wa imale re yo gbe wa siwaju wa yo gbe wa sese wa yo gbe wa si owo wa gbogbo bi ta se kini gbogbo bi ti anfomi si aluwala nigba ta wa laye to fi je pe to ba di jo gbe ndi alkiyama alijanna ta nro yin e teni kan kan wa ta wo alijanna yen ko se boya lo mi o ba gbo alijanna ta nsoro npe ko se ni ti o wo alijanna pelu doti ko eni kan ko ni wo alijanna yo wa gbe idoti wo alijanna ko se ti o gbe wo alijanna to fi je ke gbogbo wa ba se gbo ni waju olorun tolorun ni ka sin pelu mimo o ni gba nkan kan afi mimo to fi je pe to ba di jo gbe ndi alkiyama alijanna tolorun royin a wo be kolorun si wa leru ti o wo be a wo be pelu mimo ni a ni wo be pelu doti kolorun ko joko ola alqur'ani afi irun ta nki olorun gba lowo wa aluwala ta nse olorun gba lowo wa bi o wulo fun wa ola ati tobi anabi wa muhammad eni kokan wa na ta wa ngbo wa olorun wala ati tobi re wala ipe meji re wala ajo kan soso re ibada ta nse olorun wo jo wa acceptable lodo olorun kolorun ko gba lowo wa ko se ni nkan ti o je anfani fun wa ninu sare atijo gbe ndi alkiyama olorun wa je araye lo jari alkiyama lo robbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhabana arisiki ta fi lu aye ta fi si islam olorun ko se veni kokan wa alafia ta fi si islam olorun ko jugu e fun eni kokan wa ma ja sise o je kemi wa ogun olorun wo igbe ase ayira daada ma je ni kokan wa olorun ma je ka lo ola bismillahir rahmanir rahim badi usamawati wal harid baitha qada amran wa inna ma yaqulu law kun fayakun kadhalika allahu yakhluqu ma yasha idha qada amran fa inna ma yaqulu law kun fayakun inna masala isa inda allah فمثل آدم خلق من تراب ثم قال له كن فيكون ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون
هو الذي خلق السماوات والأرض ويوم يقول له كن فيكون إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون وهو الذي يحيي ويميت وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين ولا حول ولا قوة